Aloore tiwantiwa nìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́. aago mẹ́rin ti lù. èyí ni rédíò Aloore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM níléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìn àjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní secretariat Agodi nílẹ̀ Ìbàdàn. ìròyìn àgbọ̀ ilẹ̀ mú wá fún yín. orúkọ tèmi ni Abdullahi Salman. ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. gómìnà Mákindé tún ti fi ipa rere lélẹ̀ nípa gbígba àwọn ọ̀dọ́ sẹ́nuṣẹ́ ìjọba. ẹgbẹ́ olùkọ́ pẹ̀lú ẹgbẹ́ àwọn ọ̀gá àgbà nílé ìwé girama ìka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò fi oyè bàbá àṣàlẹ̀ dá gómìnà Mákindé lọ́lá. ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tako àbá ìwé òfin fún ìdásílẹ̀ àjọ elétò ẹ̀yáwó fún àwọn òṣìṣẹ́ ìjọba. ìgbìmọ̀ tó ń gbẹ́jọ́ awuyewuye tó súyọ látàrí ìwọ́de ẹfòpin sí ikọ̀ SARS nípínlẹ̀ Ọ̀yọ́ parí atótónu wọn. olóòtú ilẹ̀ Gẹ̀ẹ́sì ti sọ di mímọ̀ pé ìjìyà yóò bẹ̀rẹ̀ fún àwọn èèyàn tí wọ́n fi èébú ẹlẹ́yàmẹ̀yà bú àwọn agbábọ́ọ̀lù. ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé tún ti mú ìlérí tó ṣe lákòókò tó ń polongo fún ètò ìdìbò ṣẹ nípa gbígba àwọn ọ̀dọ́ tuntun ṣiṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ Ọ̀yọ́ Alhaji Kamorudeen Adẹrẹbìgẹ lọ́sọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde ètò ìfiléde pẹ̀lú àfikún pé gómìnà Mákindé ti buwọ́ lu gbígba àwọn èèyàn tó tó 778 gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nípa ètò ẹ̀kọ́ ètí yóò máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní àwọn Unity School nípínlẹ̀ yìí àti àwọn ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ lábẹ́ iléeṣẹ́ ètò ẹ̀kọ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Alhaji Adẹrẹbìgẹ ṣàlàyé pé ètò ìgbanisíṣẹ́ ọ̀hún ni ó jẹ́ àkọ́kọ́ rú rẹ̀ láti ìgbà tí wọ́n ti dá ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀. ó tún ṣe lálàyé síwájú sí pé àwọn akópa tí wọ́n ṣètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ètò ìgbanisíṣẹ́ náà ní oṣù kẹrin sí oṣù karùn-ún ọdún yìí ní kí wọ́n máa lọ wo ojú ẹ̀rọ ayélujára tìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ọjọ́ àbámẹ́ta ọjọ́ 17 oṣù kejì ọdún yìí nígbà tí ìwé ìgbanisíṣẹ́ ní ìrètí wà pé yóò tẹ̀ wọ́n lọ láàrin oṣù kẹjọ tí wọ́n yóò sì bẹ̀rẹ̀ iṣẹ́ nílé iṣẹ́ tó ń rí sí ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ kìíní oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. bákan náà Alhaji Adẹrẹbìgẹ wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà Mákindé fún àwọn onírúurú àṣeyọrí tíjọba rẹ̀ ṣe nípínlẹ̀ yìí tí ó wá rọ àwọn èèyàn láti túbọ̀ máa ṣàtìlẹ́yìn fún ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé látàrí àfojúsùn rẹ̀ láti mú ìpínlẹ̀ yìí gòkè àgbà sí i. alákòóso fún ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Malam Adamu ní ìwá sí ìlú Ìbàdàn nínú oṣù kẹsàn-án ọdún yìí tí a wà yìí láti wá fojú rí bí wọn yóò ṣe fi gómìnà Ṣèyí Mákindé jẹ́ oyè bàbá àṣàlẹ̀ fún ẹgbẹ́ àwọn ọ̀gá àgbà ilé ìwé girama ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí ANCOP. àwọn tí ìrètí wà pé wọn yóò péjú síbi ayẹyẹ ọ̀hún ni ààrẹ ẹgbẹ́ olùkọ́ nílẹ̀ wa Nàìjíríà ọ̀mọ̀wé Nelson Idris àti akẹgbẹ́ rẹ̀ nínú ẹgbẹ́ ANCOP ọ̀gbẹ́ni Amsem Izuage pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ní í ṣe nípa ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn arábìnrin Olúbàmíwádìí Ọ̀ṣun, ààrẹ ẹgbẹ́ ANCOP nípínlẹ̀ Ọ̀yọ́ olùṣọ́ àgùntàn Mojísọ́lá Ọ̀jẹ́túndé àti akọ̀wé ẹgbẹ́ ANCOP ọ̀gbẹ́ni Akínadé ṣe lálàyé pé yàtọ̀ fún pé ẹgbẹ́ náà gbóríyìn fún gómìnà Mákindé nìkan inú ẹgbẹ́ ANCOP dùn sí ọ̀nà tí gómìnà Mákindé fi ń tukọ̀ ìjọba nípínlẹ̀ yìí pàápàá jùlọ lẹ́ka ètò ẹ̀kọ́. akọ̀wé ẹgbẹ́ ANCOP nípínlẹ̀ yìí tún ṣàfikún rẹ̀ pé òǹkà ti ṣàfihàn rẹ̀ pé 6,000 àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti kúrò ní iléèwé kí ìṣèjọba gómìnà Mákindé ó tó gorí àléfà ni wọ́n ti padà sí iléèwé látàrí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tí ìjọba gómìnà Mákindé gùnlé nípínlẹ̀ Ọ̀yọ́. ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti jáwọ́ kúrò nínú bíbọwọ́ lu àbá ìwé òfin fún ìdásílẹ̀ àjọ tí yóò máa ṣètò ẹ̀yáwó fún àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ yìí ti ọdún 2021 gẹ́gẹ́ bí èyí tí kò lẹ́sẹ̀ nílẹ̀ rárá. àbá ìwé òfin ọ̀hún ni ó ń béèrè fún ìdásílẹ̀ àjọ elétò ẹ̀yáwó fún àwọn òṣìṣẹ́ ọba eléyìí tí yóò dá dúró àti àwọn ètò mìíràn fún àjọ náà ṣùgbọ́n tí ilé ìgbìmọ̀ asòfin jáwọ́ nínú rẹ̀ nígbà tí wọ́n kà á fún ìgbà kejì. lásìkò tó ń sọ̀rọ̀ nílé ìgbìmọ̀ asòfin ọ̀hún lánàá asòfin tó ń sojú Ìṣẹ́yìn Ìtẹ̀síwájú ọ̀nàrẹ́bù Adéọlá Bámidélé
wòye pé ó dára kí ètò ẹ̀yáwó fún àwọn òṣìṣẹ́ ọba nípìnlẹ̀ yìí wà lábẹ́ ìṣàkóso tó ń darí rẹ̀. Bákan náà ọ̀nàrẹ́bù Adébáyọ̀ Abájídé ẹni tó ń sojú ẹkùn àríwá Ìbàdàn kejì nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàfikún rẹ̀ pé kò ní bójúmu tó kí tí àjọ tó ń ṣètò ẹ̀yáwó fún àwọn òṣìṣẹ́ ọba bá wà lójú kan nítorí pé wàhálà náà yóò ti pọ̀ lápọ̀jù tí wọn kò sì nílé ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ṣe yẹ. Olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀nàrẹ́bù Débọ̀ Ògúndòyìn náà wá wòye sí pé ìṣàkóso tó ń lọ lọ́wọ́ lórí ètò ẹ̀yáwó fún àwọn òṣìṣẹ́ ọba ń ṣe dáradára tí kò sí ẹ kó sì dí láti dá ìtàpórógan sílẹ̀ rárá. Ìgbìmọ̀ tó ń gbé ẹjọ́ awuyewuye lórí ìfìyàjẹni lọ́nà àìtọ́ iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ìwà mìíràn nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti parí atótónu lórí ẹjọ́ 163 tó ti di gbígbọ́ báyìí. Ìgbìmọ̀ náà kéde ní àná lẹ́yìn tí wọ́n parí ìpàdé lórí ìjókòó 63 láti bí oṣù 6 sẹ́yìn lẹ́yìn tí àwọn ìgbìmọ̀ ti ń gbé ẹ̀sùn 63 tí àwọn ará ìlú ti gbé síwájú wọn tí ìgbìmọ̀ náà sì bẹ̀rẹ̀ àgbéyẹ̀wò lórí ẹjọ́ àti ẹ̀sùn kọ̀ọ̀kan látara àṣàrò àti ìpàdé tí yóò tẹ̀nà sí ìparí ìwádìí tí wọ́n sì kó fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti buwọ́lù. Alága ìgbìmọ̀ náà onídàájọ́ Bọ́lájòkó Adéníjì tó ti fẹ̀yìntì ni ó kéde láti fi òpin sí ìjókòó ìgbẹ́jọ́ ọ̀hún ní ibi tí wọ́n ti ṣe ìpàdé nígbẹ̀yìn ní ilé ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ní sẹkítẹ́rì Agodi Ìbàdàn. Ó ṣe lálàyé pé àbájáde ìgbìmọ̀ ni àwọn yóò fi ránṣẹ́ sí gbogbo àwọn aláṣẹ tọ́rọ̀ ń kàn láìpẹ́. Olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì Boris Johnson ti jẹ́ kó dímọ̀ lọ́jọ́ tòní pé òfin tó de àwọn jàǹdùkú nílẹ̀ Gẹ̀ẹ́sì láti mọ́ yọjú sí pápá ìṣeré yóò tún kan àwọn tí wọ́n máa ń fi àbùkù kan àwọn agbábọ́ọ̀lù lórí ẹ̀rọ ayélujára. Àtúnṣe tí wọ́n ń gbèrò nípa fífi òfin sílẹ̀ yìí ṣẹlẹ̀ pẹ̀lú àbùkù tí wọ́n fi ń kan àwọn agbábọ́ọ̀lù nílẹ̀ Gẹ̀ẹ́sì nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ Italy yege nínú àṣekágbá Euro 2020 ètò wáyé lọ́jọ́ àìkú tó kọjá. Àṣẹ gbígbèsè lé ọ̀hún ló di dídásílẹ̀ lọ́dún 1989 láti wáwọ́ dẹ́kun fún àwọn jàǹdùkú tí máa ń fa wàhálà nínú àti lágbègbè orí pápá ìṣeré èyí tí àjọ tó wà fún gbígbèsè lé yóò máa ṣàmójútó rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ Gẹ̀ẹ́sì sọ pé ọmọkùnrin ẹni ọdún 37 lọ́wọ́ ti tẹ̀ gẹ́gẹ́ bí afurasí ọ̀daràn lábẹ́ òfin tó di ọ̀rọ̀ ìsọkúsọ nígbà tó ń gbé sórí ẹ̀rọ ayélujára bí tó ti sọ̀rọ̀ sí àwọn ọmọ agbábọ́ọ̀lù ilẹ̀ Gẹ̀ẹ́sì èyí tí ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ jẹ́ ó kéré tán ẹ̀wọ̀n ọdún 2 tí kò sì ní owó ìtanràn rárá. Olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì wá ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn aṣojú iléeṣẹ́ ẹ̀rọ ayélujára lónìí èyí tí ìrètí wà pé yóò fi òpin sí wàhálà tó ti ń jẹyọ nípa ìbú ẹlẹ́yàmẹ̀yà. Oníjù báyìí lọ fún tòní o ṣùgbọ́n kí n tó máa lọ ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan tí láti yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM ní iléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìn àjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Secretariat Agodi nílẹ̀ Ìbàdàn. Gómìnà Mákindé tún ti fi parí lélẹ̀ nípa gbígba àwọn ọ̀dọ́ sẹ́nu iṣẹ́ ìjọba. Bẹ́ẹ̀ náà la mọ̀ àfihàn pé ẹgbẹ́ olùkọ́ pẹ̀lú ẹgbẹ́ àwọn ọ̀gá àgbà iléèwé girama ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò fi oyè bàbá àṣàlẹ̀dá gómìnà Mákindé lọ́lá. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tako àbá ìwé òfin fún ìdásílẹ̀ àjọ elétò ẹ̀yáwó fún àwọn òṣìṣẹ́ ìjọba. Bẹ́ẹ̀ náà la mọ̀ àfihàn pé ìgbìmọ̀ tó ń gbẹ́jọ́ awuyewuye tó súyọ látàrí ìwọ́de ẹfòpin sí ikọ̀ SARS nípínlẹ̀ Ọ̀yọ́ parí atótónu rẹ̀. Ní ìparí, olóòtú ilẹ̀ Gẹ̀ẹ́sì ti sọ di mọ̀ pé ìjìyà yóò bẹ̀rẹ̀ fún àwọn èèyàn tí wọ́n fi èébú ẹlẹ́yàmẹ̀yà bú àwọn agbábọ́ọ̀lù. Kò ní jù báyìí lọ fún tòní o títí ọ̀la tẹ̀tùmọ̀ pàdé wa lórí ìròyìn àgbáyé. Abdullahi Salman lórúkọ tèmi ń jẹ́ ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Wòó sọ ò ewédú gbẹ̀gìrì àmàlà ohun gbóná fẹlifẹli nìbàdàn ìlú rédíò Aloore.
Ọ̀yọ́ State Health Insurance Agency ó ti dé. Iṣẹ́ abẹ òun bẹ ìgbà bí ọmọ ògbẹ́ ìtọ́jú àìsàn gbogbo ṣẹgbẹ̀rún mọ́jọ kórì kan ó gbà wòsàn fọdún kan iṣẹ́ bàbá rántí mo ní kí n béèrè pé báwo lára ọmọ yìí ni. ó yàtọ̀. ẹ ò gbé lọ sí hospital ni. a ti làgbo. ò pọn mi sílẹ̀ dòǹgbẹ́ ní Ọ̀yọ́ State Health Insurance Agency ti ṣètò ìlera tó péye ẹgbẹ̀rún 8 náírà ní fórí kan lọ́dún bàbá ìyá pẹ̀lú ọmọ méjì jẹ́ ẹgbẹ̀rún 28 náírà péré. mo bá tún lọ́mọ méjì sí ńkọ́. ẹgbẹ̀rún 2 àti igba náírà lẹ́ ó fi kún ṣíṣàyẹ̀wò ara rírí dókítà àti gbígba oògùn nílé ìgbẹ̀bí aládàáni tàbí alábọ́dé tí ó ti àfọwọ́sí o sì lè forúkọ sílẹ̀ ládùúgbò rẹ̀ sẹkítẹ́rìàtì nìbàdàn ni wọ́n wà. ṣèbí ní Ministry of Establishment and Training náà wà. kódà ẹ ti mọ̀ jù. fóònù nọ́mbà ó ṣe àdá. 090 30 000 530 tàbí 080 57 000 530 ó pé jàjọ̀lọ́. ọ̀ṣẹ̀ ló ń kéde. Good afternoon. This is Aloore Radio, transmitting from the GSM Studio, Ministry of Information, Culture and Tourism, Secretariat, Agodi, Ibadan. This is the world news. I am Aboyede Ojo. First, the highlights. Makinde sets another landmark on youth employment. Oyo NUT anchor to honor Governor Makinde. Oyo Assembly rejects centralized staff loans board bill. And Oyo NSTARS panel concludes public hearing on 163 petitions. And on the foreign scene, racist abusers to be banned from football stadium. And now the news in full. Governor Seyi Makinde of Oyo State has once again fulfilled one of his electioneering campaign promises on youth employment. The chairman, Civil Service Commission, Oyo State, Alhaji Kamaru Abiodun Aderibigbe, stated this in a press release saying that the governor has approved the employment of 692 fresh education officers who had to teach in the Oyo State Unity Schools under the Ministry of Education, as well as technical colleges. Aderigbe said that the unprecedented recruitment is the first of its kind since the creation of Oyo State. He, however, stated that candidates who attended the interview for the recruitment of education officers in April and May 2021 are to check their status on the state portal from Saturday 17th of July 2021, while letters of appointment is expected for collection from middle of August, and the fresh employee will be expected to assume duties at the Ministry of Education from 1st of September 2021. Aderibigbe then appreciated the governor for this laudable achievement, hoping that the successful candidates and indeed the entire people of Oyo State keep appreciating and supporting the Seyi Makinde-led administration despite the dwindling resources and competing demands. Also, the Minister of Education, Malam Adamu, will be in Ibadan by September to witness the swearing-in of Governor Seyi Makinde as the Grand Patron of the All-Nigerian Confederation of Principals of Secondary School, ANCOP, in Oyo State. Also expected at the event are the National President of the Nigeria Union of Teachers, NUT, Dr. Nasil Idris, and that of ANCOP, Mr. Anslem Usuegi, among other stakeholders in the education sector in the country. While speaking with newsmen after meeting with the Secretary to the state government, Mrs. Olubamiwo Adeosun, yesterday, the state president of ANCOP, Pastor Mojisola Ojetunde, and his secretary, Mr. Akin Akinade, said the body is not only proud but also extremely delighted with the leadership style of the state governor, especially in the area of education development. The ANCOP secretary said figures have indicated over 6,000 students that have dropped out of school before the advent of the present administration have returned to classrooms across the state as a result of the free education policy of the Oyo State government. Meanwhile, the Oyo State House of Assembly has struck out the Oyo State Staff Loan Board Bill 2021, describing it as pointless and unnecessarily complex.
The bill, which seeks the establishment of a centralized staff loan board in the civil and public service of your state government and other matters connected therewith, was struck out at the yesterday's plenary at its second reading stage. During his contribution on the floor of the House, the lawmaker representing Iseyin Itesiwaju State Constituency, Honorable Adiola Bamidele, noted that provision of loan facilities for civil and public servants should remain under the supervision and regulation of their agencies. Honorable Adebayo Babajide, representing Ibadan North Constituencies 2, also buttressed the argument, saying having a single board to attend to the affairs of the entire staff of Oyo State will be too cumbersome and, of course, end up ineffective. The Speaker, Honorable Debo Ogundoyin, in his own words, noted that if the current system is serving the people well, then there is no need for fusion. Also in Oyo State, the Oyo State Judicial Panel of Inquiry on Police Brutality and Other Related Matters, also known as #NSAS Panel, concluded its public sitting on 163 cases brought before it. The panel, after yesterday's sitting, announced the conclusion of public hearings on all matters after 63 sittings spanning over 6 months. After considering a total of 163 petitions submitted to it by members of the public, the panel will begin the process of reviewing each petition through technical meetings and deliberations, which will lead to the final report that will be submitted to the state government for implementation. Chairman of the panel, Justice Bala Joko Adenije, retired, who declared the winding up of the panel's public sitting at its last sitting held at the House of Chiefs, House of Assembly Complex, Secretariat Agodi, Ibadan, said that the panel's report will be submitted to the relevant authorities in due course. And on the foreign scene, the Prime Minister Boris Johnson, On the foreign scene, the United Kingdom Prime Minister Boris Johnson said today that laws banning football hooligans in England from attending matches will be extended to target those responsible for racial abuse and players on social media. The proposed change to football banning orders follows a deluge of abuse being directed at several Black England players after the team's defeat in the Euro 2020 final against Italy on Sunday. The banning orders, created in 1989 to stop non-English hooligans causing trouble at and around domestic and overseas matches, are managed by the Football Banning Orders Authority. Greater Manchester's police in Northwest England said a 37-year-old man had been arrested on suspicion of an offence under the Malicious Communications Act after social media posts directed at England players, and the offence carries penalties of a maximum 2-year prison sentence and or an unlimited fine. However, Johnson and his ministers are faced withering criticism for failing to condemn promptly England fans who booed their own players taking the knee before matches early in the tournament. Johnson met with representatives from the leading social media companies on Tuesday in what is said was part of a concerted approach to tackle the problem. And now, before I go, the highlights again. Makinde sets another landmark on youth employment. Oyo NUT anchors to honor Governor Makinde. Oyo Assembly rejects centralized staff loan board bill. Oyo NSAS panel concludes public hearing on 163 petitions, and on the foreign scene raises abusers to be banned from football stadium. And that ends the world news. I am Aboyedioju. Thank you for listening.